ọjì sọ̀rọ̀. Mami dákun. Mami dákun dákun. Ṣé mi mọ̀ bí o? Mami dákun. Ṣé mi mọ̀ bí o? Mami dákun. Mo bèrè is a question. Question is the answer. Ṣé mi mọ̀ bí o? Yes. Come. Mami dákun. Mo ní ọkọ. Mo fẹsẹ̀ kọ́ wà wọ́n bọ̀. Ọyẹ mi. Mo ní ọkọ. Tó báyìí. Tó ní gúúsì àná. Mami dákun. So sidi lọ́fà kò sí epo dáhùn mami dákun. Mami ẹ má sọ TV mọ́ lórí. Láti lè bá gbé sórí. Gbé sórí. Tó bá bọ́lẹ̀ ò gbé. Ó rù mọ́jú mi. Tó bẹ́ẹ̀ tí n bá rí sọ́kẹ̀tì. Orí. Tí n bá rí sọ́kẹ̀tì. Orí ẹ̀ ni wọ́n ti wo programme yìí. God bless you, Daddy. And action. Tí n bá lè rí sọ́kẹ̀tì. Orí ẹ̀ ni wọ́n ti wo programme yìí. Mami yóò inú ògbó mi. Kò lè gbé o. Mo fẹ́ ṣe tébù mi. Orí mi ò nà tẹ́nà kò ní clear. Sọ́ọ̀bù ìyá mi, táwọn fún bẹ́ẹ̀. Tó ti bó ṣe gan yóò kí àbí wùdí. Bí mo ṣe wo program ọ̀tún rẹ̀. Sọ ọlọ́mọ kọ́mọ ló yà. Bẹ́ẹ̀ ni ó ṣe wo program ọ̀tún rẹ̀. Ṣùgbọ́n bó ṣe wà. Mami ẹ jẹ́wọ́. Mo ti ṣe tẹ́ láti jẹ́wọ́ bí mo lọ. Mo jẹ́ ibi tó wà. Mo yẹ máa gbò bá ń sọ̀rọ̀. Kí ló mú ọpẹ́? Àwọn tí ń dájọ́ lọ́wọ́ rẹ̀ ni wọ́n fẹ́ kó nọ́mbà wà fún mo sì tò. Sọ ti wá kó wálé. Wọ́n ní àwọn láti ìnáwó fún mi. Mo tà ní àdúgbò ní ìdójọ́ márùn-ún. Pẹ̀lú bó ṣe waste time tó. Ẹ dákun bá mi wọ́n tí ń ro mí. Ilẹ̀ ìmọ̀ ibi tó sùn mọ́jú lọ́wọ́. Ó rù TV mọ́jú. And God. You are small,